Hi everybody, good morning. It's your girl Elizabeth Adela Oshodi. I am beginning to see what I should have seen ages ago. I go on thread, and I see Nigerians lamenting. You go on Instagram, they're lamenting. You're beginning to wake up, right? Timing matters. Timing is everything. People like to ignore what they should concentrate on and distract themselves with the things that entertain them. Entertainment is not life. It's supposed to cushion things, not take over as the main purpose. This taxation I've been screaming about, and some other people have been trying to educate you. Now I go and I see, please tell me, is this what Nigeria is all about? I bought something for 3 million and I was asked to pay 250,000. Not just that. You understand? The worst is yet to come. I said it on here. I said those who have 3 houses will sell 2 to sustain 1. When you were supposed to all arise and speak, it is people abroad that were fighting. Not you in it. You were busy dirtying your eyes with dirty December. As if there is anything special about December outside of the fact that it's the end of the year. Because if you say it is the birthday of Christ, please show me the birth certificate. I don't understand why we can't celebrate symbolism from life. Real, true life. With all the things going on. You with the same thing with all these blogs on social media. You are giving each other power instead of you to come out and disprove things and show the hypocrisy of things. And mama, first support because you know them, because they're your friends, because you're there. I don't care. How will Nigeria ever get better if we don't start from our friends and our families and understand the reality of issues? There are people don't come mansions in Nigeria to help yara kan no ngbe nbe bai. E ma fojú olówó Nigeria wo ẹni tí ó sùn tí ó wò. So many people here have built houses that they never stepped in. Heart attack, the cardiac arrest. You don't know what people are going through. Could they need kemonturi, long throat, ojú kòkòrò le, ojú yín, ló ń jẹ́ kẹ́ máa wò pé people are doing better. And I said it, the Yahoo, jìbìtì tá ń lò, kò lè jẹ́ kí a lot of you can understand the value of money. That's why Maria and Mama compare. This one has forecast, that one doesn't have. Ṣé rí pé mo ra one jẹ́jẹ́ ni? Because I don't need to prove any points to you. I've always told you I'm not rich. But when you see people like Lisa and John Ritongbedani, tẹ́lẹ̀ ṣe sọ pé fake life ló ń lò, táwọn besties yín, àwọn fans yín tó ń dóko kiri àdúgbò, tó yẹ pé àwọn lè fẹ́ decide láti believe narrative. Nǹkan kan ṣá, what God has said when men lie to themselves enough, He will give them up to their lies, and their lies will become their truth. Eléyìí ti di delusion, ó ti di àwọn ọpọlọ. Most of you ti ya wèrè mọ̀, rí dúdú, pè funfun, rólè, ṣe ránkà dédé, lọ sí another angle, fẹ́ mu. Ìgbà tẹ́yìn bá ń support Harrison Magun show or whatever his name is, tẹ́lẹ̀ rò pé ìlú yìí máa tò. Tó dẹ̀ wọ̀n pé sàkámàǹjẹ ni bọ̀bọ̀ yìí ń lò. Gbogbo yín wá jáde, wá ń ṣe bí olórí burúkú, most of you. Kí ló ṣe, ta ló ṣépè fún yín? Àwọn ọmọ yín ẹ̀rọ tiwọn, ẹ̀rọ tọ̀lá wọn, nǹkan tẹ́yẹ yín bá jẹ, tẹ ló máa gbé fò. Oúnjẹ gan ò tí digest, gbogbo energy ara yín ló ti fò. Wo fẹ́ la lọ́dún tá mú yìí. Ṣé mọ̀ pé wàá tá à ń kígbe? The only thing tá máa ṣe ni pé ká cancel yín. We just change our phone numbers. All you ìyá, bàbá, ẹ̀yin ọmọ tẹ́ wà Nàìjíríà, àbúrò ẹ̀gbọ́n, tẹ́ hùwà bí ẹni tó rí ẹ pé kò sẹ́ni máa kó fẹ́yàn kankan. Gbogbo nǹkan tá ti ṣe arẹ́dì àti fílẹ̀ kójú ṣàmà ti wà. Kọ́ máa gbé wa wá tọrọ lórí social media because ọwọ́ epo nìkan lẹ fẹ́ mọ̀ ọ̀la. Tẹ́ bá dẹ̀rọ owó epo náà, kò ń ṣe pé ọwọ́ epo yẹn ó di nǹkan tẹ́yìn fẹ́ fi síbẹ̀. Àjẹmọ́nú, àjẹpá, Swinley báwo ni bàbá mi? Look at all of them now screaming on social media. They bought something for 3 million. Ẹ ti ẹ̀ ṣì rí 3 million kó lẹ̀.
you bought something for 3 million it is now ẹni kínní wọ́n sọ fún yín pé ìyà lomi ọbẹ̀ gbogbo yín dẹ̀ yọ yọ abọ́ pọ́ọ̀tù lẹ́yọ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní mú owó tẹ́ ẹ ní save gbogbo yín wà into human hair ló ń wọ̀ fake hair ló ń wọ̀ máa bá àwọn ará lóyìnbó wọn change wig wọn gbogbo olórí burúkú owó tí politicians yín ti jí tán fi ń cushion òbò àwọn ọmọ yín tán fi ń cushion òbò àwọn ẹ̀gbọ́n àwọn àbúrò yín tẹ́fí òpọ́n lè compete. What are you talking about? Mo ń gbọ́ tí lady kan sọ pé owó òun gbogbo account òun 5 million lòun fi relocate sí Lẹ́kì àtìgbà yẹn òun ò wẹ̀yìn wọ́n ń fòbò kún ni. Báwo lèèyàn ṣe máa ní 5 million naira l'account tó dẹ̀ máa wá move kúrò lábẹ́ ìyá àti bàbá ẹ̀ tó máa lọ gbalé sí Lẹ́kì? Iṣẹ́ wo ló wà ní Nàìjíríà gan tá ń ṣe? Because mo ń bèrè mo rí gbogbo ẹ̀ tó ń bling bling o ẹjọ́ I come in peace o. But mi ò rí source náà mi ò ríṣẹ́ tó justify iye tẹ́sọ pé ń pa ń bolówó yẹn ti ń wá ṣé ń kànjọ ẹ̀ ni because gbogbo àwọn tó kówó lọ́lé fẹ́ lọ ṣe business gbogbo wọn lẹ lù lórí o gbogbo àwọn tó ní offices ó ti wá di a tale of two cities olówó a máa bólówó ṣe tálíkà máa bá tálíkà ṣe ẹlòmíì nù yín àwọn tẹ̀ ń wò ládùúgbò pé wọ́n lówó owó cocaine owó drugs kò ń ṣòwò iṣẹ́ wọn àwọn olówó gidi ti sá fún mẹ̀kúnnù pátápátá irinṣẹ́ nìkan lẹ́jẹ́ irinṣẹ́ ajé kẹ́ bá wọn lọ sọ́jà kẹ́ bá wọn fọ mọ́tò wọn ò tiẹ̀ wá rí yín because here téèyàn bá tiẹ̀ ṣì ń ṣe bí ọmọ ọ̀dọ̀ fẹ́yàn àti ní àwọn ìlú kan ọ̀gá yẹn á wò ṣùṣù lọ́jọ́ kan á dẹ̀ ta lọ láàánú tó bá yàtọ̀ sí very few of you bọ̀bọ̀ kan tó fáwọn tó ló ti support òun nílẹ̀ ilẹ̀ tó fún wọn ṣó máa bá wọn kọ̀ wọ́n máa ta jẹun gbẹ̀yìn ni. The source of income matters a lot. It's not the display of wealth. Ẹ̀rí tí mo bọ́ sórí íńtánẹ́ẹ̀tì tí mo kígbe mo ń wáṣẹ́ o. This is a world everywhere tó máa fún wọn ní evidence tó dẹ̀ máa wá. Can you imagine? From CNA, LVN, RNADN, RN bachelors, RN masters, and they are asking me for my GED. Mi ò mú any qualifications kankan wá láti Nàìjíríà inú system wọn bí báyìí ni mo ti gba gbogbo degree tí mo gbà pátápátá tó yẹ pé tó bá máa ṣe exam camera ni wọ́n verify yet wàá gbé certificate yẹn lọ bá wọn wọ́n á dẹ̀ mọ́mọ́ fẹ́ dá yí ẹrú wọ́n á dá ìdúró 60 to 90 days láti ṣe investigation àwọn certificate yẹn a dẹ̀ ń sọ fún yín páyé òrì bó ṣe rí pé wọ́n ń distract yín ni wọ́n ń ta gbogbo ẹ̀ yoyoyoyo fún yín ni gbà tábà máa sọ̀rọ̀ ń sìn ẹni mo wọ fake hair Dámilọ́lá ẹni wọn wọlé sí ẹni wọn tó stone sí dẹ̀ mọ̀ pé nǹkan tó dé bá yín ju gbogbo yẹn lọ mi wá ṣe yẹ̀yẹ́ yín o mo kàn fẹ́ kéde jẹ́ lẹ́sìn fún wa ni pé doing the right things matter but the timing also matters ta ló fẹ́ yí ọwọ́ aago yìí padà right now tí bàbá Tinubu kò yín sí ẹ̀yin ló kó sí o torí tí bá ti bọ́jẹ́ẹ̀tì pé $5 mo ní tí mo fẹ́ fi ránṣẹ́ sí kò níwájú ilẹ̀ àtọ́lọ́hún wọn bá yọ $3.50 as taxes kò sí ètò kan mi èyí tó bá kù lẹ̀ máa ná torí ẹni tẹ́ máa bà lórúkọ jẹ́ ó fẹ́ bílẹ̀ ó yan ẹbí nù kò wọlé òun lẹ̀ ń wá and a lot of us are doing that a lot of people ń bíbà ni mò ń bá sọ̀rọ̀ pé kọ́ má fi wá yín wò yín wọ́n á wá ya owó àwọn tó wà nílé right now tán tí wà bí ní iwájú ilẹ̀ àtọ́lọ́run tẹ́ bá bí wọ́n ẹlòmíì máa padà sẹ́nu iṣẹ́ ń bíbà wọ́n máa fire straight ni because gbogbo nǹkan tẹ́ ń ṣe lórí social media làwọn Nigerians ẹgbẹ́ yín náà máa gbé lọ bọ́gà yín pé ṣẹ́ni tó lóun ní family emergency rẹ̀ ṣẹ́ni tó sọ pé ìyá òun sì kiri gbogbo ẹ̀ à ń tó àṣírí ara wa kiri ni all over the world àdẹ̀ tí wàá mọ̀ bòun lé modesty reality of the times kì í ṣọmọ olówó fojú jọ olówó wọn ní a máa package fake it until you make it fake ni ò gbọ́dọ̀ wá pọ̀ jù original lọ wá ń kígbe taxes if you know the meaning of these taxes and the saddest part is kò ń ṣe láti fi túlù iṣẹ́ o because I've been trying to educate some ignorant fools wọ́n ní ṣẹ́yìn òkè san taxes lamẹ́ríkà taxes tá à ń san lamẹ́ríkà à ń rí èyí tó ṣì máa gbà lọ́la àwa náà lò fún taxes tẹ́yìn máa san rí èyí tó ń dẹ̀ ń gbà lọ́wọ́lọ́wọ́ àti fi san gbèsè ni ṣe é rí pé wọ́gà o let me repeat that every country needs to pay taxes
But when we pay the taxes, we use it. Life, jẹ́kí to jẹ́kí, we see it. Taxes 13 san, àwọn leaders yìí kò jẹ wọ́n kó mi. Èyí tó wá ń gbà lọ́wọ́ yín tó wá jẹ́ ètò ìnira jù láyé yìí, wọn ò tún wá nílò fún yín, wọ́n fi san gbèsè. Ṣé ẹ rí pé ti wọ one chance? Tá a bá sọ̀rọ̀ ẹni bàbá Tinubu, kí ló kọ́ mi ìbàjẹ́ bàbá Òṣòdì ló wà ń bẹ̀ tó bá ṣe bí òṣèdá ẹ bá ń sọ fún ẹ má jẹ́ kó sọ aráàlú tó lórí burúkú. Kí ló kọ́ mi pẹ̀lú èèyàn kan bàbá Tinubu, bàbá Jagaban, bàbá Kíní àti bàbá mi, bàbá tó bí mi láti díẹ̀ nínú sàárè tó ti kú. Bó bá jẹ́ òun ló rúùlù yín tó ń ṣe báyìí, ẹ jẹ́ á sọ̀rọ̀. Ẹ má gbógo fọ́lẹ̀. Ọlọ́run nìkan ló ń gbógo fọ́lẹ̀, ó dẹ̀ mọ̀ pọ́ lẹ́yìn ń ṣọ̀lẹ, ẹ̀yin ẹ̀dá lẹ́rí bí ọ̀lẹ. Ọlọ́run ò kì í gbógo fọ́lẹ̀ o. Ọ̀lẹ tọ́lọ́run rí pẹ̀yìn ayé ń pè lọ́lẹ tó dẹ̀ ń ṣe takuntakun kárakára, àwọn orin tẹ́ ń lísìn tó ń bayé yín jẹ́ o. Ẹ̀rìn Ọlọ́run gbógo fọ́lẹ̀ mi, Ọlọ́run ò lè ẹ́fà gbógo fọ́lẹ̀ táyé máa fi parẹ́. Ẹni tí ayé ń wò bí ọ̀lẹ tí ò dẹ̀ kì í ṣe ọ̀lẹ tó ń fi gbogbo ọjọ́ ayé ẹ̀ ṣe kiri kàtàkìtì kó lè dá òun lọ́lọ́run ń gbógo fún un. Ó jẹ́ kógo yẹn bùyọ́ ni o, kò ń ṣe pé ó gbógo fún ọ̀lẹ. Let us clear that. But nǹkan tó ń ṣe yín gan kò yé mi. Nigeria is the most materialistic country, the most in the whole world. And what qualifies you kò ń ṣe pé other countries ò kì í shine, but ẹ̀yin máa ń shine ju yóò tẹ̀ ń pa lọ. Ẹ dẹ̀ máa ń purọ́ fúnra yín. Ẹ kì í sòótọ́ ọ̀rọ̀. Gbogbo ọpọlọ tó jẹ́ káwọn ọmọ yín kan fi jẹ́ great inventors kan fi innovate nǹkan, ẹ ti fi kó sí wọn lápá, wọ́n ti wá wùyẹ́. Ọmọ tí ò jẹ́ nǹkan kan á máa rìn kùtùkùtù bí ẹni pé owó tó wà ní bank account bàbá yẹn ó ti mọ̀ lápò owó yẹn máa bá wọn tó ń bá nílò. You live in the shadows of other people's successes. Ẹ bára yín sòótọ́ ọ̀rọ̀. Ẹ bára yín sòótọ́ ọ̀rọ̀. Mo kàn fẹ́ prepare yín ni. Ṣé rí ti taxes yẹn ẹ tí ì filẹ̀? Ẹ mọ̀ most of you ẹ tí ì bẹ̀rẹ̀ sí ní ṣe nǹkan àmọ́ tí ì wọ school, you know, ẹ tí ní kẹ́ bẹ̀rẹ̀ sí ní rajà sọ́jà, kẹ́ máa rajà sígbà ẹni sùúrù ó sì ń bọ̀ ní Kòìdé. Bàbá Tinubu ẹ sì ń bọ̀ ní Kòìdé. Mi ò kọ́ ní pé kẹ́ máa bá ṣẹ́yìn lọ because iṣẹ́ burúkú lẹ̀ ń ṣe lọ́wọ́ yìí right now. Iṣẹ́ burúkú lẹ ti ṣe láti gbàdẹ ti wọlé, ẹyọ first subsidy gbogbo ẹ̀ lẹ́ṣà fi ní wá lára. Àwọn ọmọ yìí kẹ̀rẹ́ ayé wọn ò shine the less. Àwọn tó ń protect Ṣèyí Tinubu tó rẹ̀ mọ̀ pé iṣẹ́ tẹ̀ ń ṣe kò ṣiṣẹ́ tó tẹ́ aráàlú lọ́rùn, wọn ò bá dẹ̀ protect ẹ̀ jù yẹn lọ. Tọ́lọ́run bá lèmi gan máa sùn lọ́la mi ò ní jí mọ́ ọwọ́ ẹ̀ ló wà torí ẹni tó máa ṣe sọlẹ̀ ń wá. Ẹ wá ń kígbe taxes. Dámilọ́lá, àwọn people yìí wọ́n fẹ́ la. Knowing what we know, do you now get why I was screaming? They are not collecting taxes to repair your country. They are collecting taxes to pay the debt. Tí ìlú tó ti bàjẹ́, tó jẹ́ pé gbogbo ẹni local government ara yín tí nǹkan ò tó, tí nǹkan ò lọ, tí business ò lọ dédé. Ilé tẹ́ kọ́, tẹ́ ti mọ bẹ́ ṣe fẹ́ maintain ẹ̀, ọ̀nà tẹ́ ní tó ti bàjẹ́, wọ́n ti wá gba owó yẹn taxes, VAT tó ń gbà yẹn, wọ́n kó lọ síbi tó ti jẹ gbèsè ni. Kọ́bọ̀ náà ò ní dúró ẹ̀ ní filẹ̀. Bí ẹni tó mú owó báyìí tó ṣiṣẹ́ takuntakun tó dẹ̀ ń dà sínú omi. Ó ní mo ní kí n ṣàlàyé fún yín. Torí gbogbo ẹ̀yin millions and throws ìjọba tẹ́ rò pé government has a face. Government ò ní face o. Wọ́n ti pọ̀ jù tó ń ṣe ìjọba ju kẹ́ rò pé ìjọba kan wà níbí kankan lọ. Ìyẹn ni mo ní kí n wá sọ àṣírí ibẹ̀ fún yín. À ń san taxes l'Amẹ́ríkà. Taxes tá à ń san à ń rí. Iná ò lọ rí. Àfi tí weather bá ṣe pẹ̀lú apology dẹ̀ ni wọ́n á tún ṣe. Wọ́n á tún lọ lodge àwọn Miss Hotel. But taxes tẹ̀yìn ń san, know the difference. Ré ìtẹ́ tí ń san bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Tún ní fi ètè kan, ayé kan, ẹ̀mí gbé èyí tó ń gbà lọ́wọ́ yín. Tó dẹ̀ jẹ́ pé òun ló le jù nínú gbogbo taxes ayé yìí tó ń gbé wá bá yín. Because it is not to repair your country. It is to pay the debt that your corrupt leaders have embezzled. Senator Nigeria ń gbowó ju President America lọ. Go figure. Bọ́n ṣe ń gbé sókè lẹ́ńbà, bọ́n ṣe ń gbé sókè lẹ́ńbà, ẹ̀ ń pa àwọn ọmọ yín, ẹ̀ ń betray àwọn ọ̀rẹ́ yín, ẹ̀ ń bà businesses oní businesses jẹ́, òbò tí ẹ̀ wá jọjúmọ́, pussy na water náà. Mi ì tí gbọ́rí money na water. Ń bo ni táàpù yẹn wà.
ẹ wo bẹ ṣe ń ṣe gbogbo skit tẹ̀ ń ṣe pàápàá eléyà pé bàbá mi wá bá mi kí ló ń sọ mo fẹ́ ra irun 7 million tí mo ní kó send yẹn kan irun 6 ni mo fẹ́ ra o a tún pè mí bàbá yẹn 5 million irun tí mo fẹ́ ra o. Is that how money works? For real? Ṣé bí owó ṣe easy láti rí nìyẹn tí ó bá ń ṣòwò tẹ́ jí? Béèyàn bá tiẹ̀ ń fi abẹ́ ẹ̀tọ́ Ọlọ́run fún fi ṣaṣẹ́wó kò ní mọ bó ṣe máa rọra kó fi ṣe nǹkan gidi kó so mọ́lẹ̀. Tẹ́ ń ṣe bí ẹni pé pépà lówó owó yín kẹ̀rẹ̀ kò worth anything toilet roll ni. My heart goes to those that are truly living right in your system, because ọlọ́gbọ́n kan wèrè 8 asínwín 20 aláìníròrí 40 calculation Nigeria nìyẹn. Ẹ jẹ́ n calculate ẹ̀ so tó bá ń wò mí tó bá jẹ́ ọlọ́gbọ́n àbí tí fídíò bá jẹ́ ọ̀dọ̀ tó bá jẹ́ ọlọ́gbọ́n wò around ẹ̀ ọlọ́gbọ́n kan wèrè 8 asínwín 20 aláìníròrí 200 ló surround yín. Mọ̀gbà tẹ́yàn ń jókòó ronú mọ̀gbà tí reality jẹ́ gbogbo àwọn pastors yín ló ti jà yín lólè èjì ò jà yín lólè jẹ́ díẹ̀. London just seized over 100 accounts MFM Mountain of Fire wọ́n lo eréyìí o wọ́n máa ń gbàdúrà tẹ́yẹ bá kẹ́ àjẹni tí ológbò bá ké they just keep stealing from you from the things you cannot see. But nǹkan tó jẹ́ ká ìjà fún tẹ́lẹ̀ fọwọ́ measure kí ẹ wá fi everything sí spiritual ẹ wá fẹ́ kọ́lọ̀ ń wá take care of the physical. Meanwhile gbogbo modesty spiritually yín yọrí ẹ̀ síbi kankan yọrí ẹ̀ síbi ìbẹ̀rù ayé ó ti gba ọkàn yín ń jẹ́ kọjá MFM ibo ni church ti ń rí more than 100,000 account ẹ lọ ka story yẹn London ṣẹ̀ṣẹ̀ seize gbogbo account wọn ni pé owó tó ń wọlé ìkòjò owó tight money laundry náà ń fi gbogbo àwọn orúkọ ńlá yẹn ṣe. You know, I have a friend on the social media. I'm going to be honest enough with you today. Ọ̀rẹ́ mi láti kékeré tàjọ dàgbà ni. Dámilọ́lá tó o bá rántí o lè mọ̀ òun àtọkọ ẹ̀ wọ́n jà wọ́n ṣe àti bóyá ó dùn ní bóyá kó gbogbo owó tó ń kójọ ṣá wọ́n ń ṣiṣẹ́ ọkọ àgbà auction lọ ìyàwó akú sábẹ́ mọ́tò gbogbo nǹkan tán níná ń tà gbogbo the only thing tẹ́ fi lè mọ̀ pé change wà lọ́wọ́ wọn ni àwọn businesses tán dálẹ̀ síkò àti aago ọwọ́ wọn. Then wọ́n ti wà pẹ̀lú ra wọn for over 20 years. Adẹ̀ tí ń preach ẹ jẹ́ àmọ́ Ọlọ́run onígbàgbọ́ mi ò mọ bọ́n ṣe ṣe bọ́n ṣe kó sọ́wọ́ àwọn pastors Redeem ní London nìyẹn. Gbogbo ilé tán ní gbogbo ilẹ̀ tán ní wọ́n kọ́kọ́ tàn wọ́n ní kán máa bọ̀ Nàìjíríà kan wá ṣe wedding. Wọn ò ṣe wedding látọjọ́ they were just living as common law husband and wife o. Wọn ò sọ fún mi mo mọ̀ ni o tí Redeem bá pè mí lẹ́jọ́ máa dúró máa dáhùn. Táwọn pastors yẹn tó ń fi bẹ̀rẹ̀ sí ní torment wọn spiritually pẹ̀lú ọ̀rọ̀ ìbẹ̀rù vision wèrè tó ń sọ pé gbogbo nǹkan tán kó sọ́wọ́ yẹn tó ń bá kó síta àwọn ọmọ wọn máa kú. Bọ́n ṣe educated to this girl ó ti ń wá sí London láti age 15. Mi ò mọ bó ṣe ṣe Dámilọ́lá kò sọ fẹ́ anybody òun àtọkọ ẹ̀ bọ́n ṣe torí bọ ọ̀nà Nàìjíríà nìyẹn. Gbogbo ilé wọn tó wà ní London gbogbo ilé wọn tó wà Nàìjíríà gbogbo ilẹ̀ tó wà lọ́sbọ̀n tó fèsì omi níkòyí gbogbo nǹkan tán ní wọ́n tún kó àwọn ọmọ lọ sí Nàìjíríà. Ọlọ́run ló mọ bó ṣe ṣe táyé wọn ò bàjẹ́ síbẹ̀ yẹn. Bí ṣe ń bá yín sọ̀rọ̀ yìí ọkọ ẹ̀ ó sì wà ní Redeem camp tó ń sùn lẹ́lẹ̀ ó ń yọ̀ǹda ìyàwó àtàwọn ọmọ torí ìyàwó ní èṣù lélẹ́yìí kò ń sọ̀rọ̀ Ọlọ́run ojú òun ti là. She was a chief. Àwọn bí tó bá fẹ́ kọ́lé àwọn ramps tomato yẹn ó lè fi kọ́ 40-story building. Trailer àwọn ọjọ́ kan ló fọ́ bridge ní Anthony ó wó bridge yẹn gbalẹ̀. Gbogbo àwọn ọmọ tó ń bí síbí àti èyí tó bí sílé ìyá máa jẹ wọn ó ń fi àwọn ọmọ yẹn há kiri ni. By the time Redeem finished with them orí báyìí ló fi ru suitcase ẹ̀ wọ London ó gbé lọ́dọ̀ àwọn èèyàn wọ́n fẹ́ sọ́dọ̀ ọmọ ọ̀dọ̀ ó ṣẹ̀ṣẹ̀ tí wàá bẹ̀rẹ̀ again. Nǹkan táwọn pastors yìí ṣe
Redeem ló bá mi sin ọmọ mi and everybody mọ̀ pé tí n bá máa lọ sẹ́ni Nigerian church Redeem ni but mi ò lè ti torí pé ẹ ṣe mí lóore kan kẹ́ wá fi báyé àwọn èèyàn jẹ́. Stop putting your pastors on pedestals. Do you know these pastors meet weekly or monthly? Tọ́ máa sọ pé branch wo ló gbowó jù, branch wo ló gbowó jù, church kan every street ní branch ẹ wà. Báwo lójú ṣe fẹ́ tójú ká máa kórè ìwọlé lọ? MFM náà. Ìfẹ́ tá máa ń ní sí àwọn nǹkan àti sí ẹni, ìfẹ́ yìí ò dẹ̀ jinlẹ̀ o. A kàn fẹ́ kójú tì wá pé nǹkan tá ti ń sọ tẹ́lẹ̀ a fẹ́ gbọ́. I said MFM and I spoke on Redeem. I didn't talk about Christ. Your faith, always hold your faith. Tí pásítọ̀ kan bá ṣe ṣákaṣáká tí ò gbẹ́sẹ̀ tí ò gbé bọ́dì kúrò ń bẹ̀ lọ sí church mi. Tí church ò bá dẹ̀ ṣe lọ dúró online kó máa gbọ́ blessings ẹ̀ kó dẹ̀ wá àwọn ọ̀rẹ́ tán lókun tán níbẹ̀rù Ọlọ́run. Why do we worship people so much? Gbogbo àwọn tó wá ń ṣe damage control fún bàbá Tinubu wọ́n máa ń fẹ́ ká dàbí ẹni tí ò mọ the right things láti ṣe ni. Yes, we all pay taxes all around the world, but our taxes are used for us, for the citizens of the world, for the roads and for the buildings, for educational system, for the safety of the masses. They're not used to pay back what our politicians told that they have refused to hold themselves and each other accountable. Bàbá Tinubu rajeti, ó tún White House ṣe, ó tún Aso Rock ṣe, gbogbo ẹ̀ lẹ́ ń ṣe. Ẹ̀ ń ṣe bí ẹni pé ayé ẹlòmíì lẹ́ ń gbé. As if you have kept your wealth in a cave, ready to take it out and leave it. One life. It's hurtful and Ọlọ́run má jẹ́ kéèyàn kú sórí ọ̀rọ̀ yín. Because tẹ́ bá mọ̀ tán ọ̀rọ̀ tẹ́ dẹ̀ ń bá àwọn èèyàn sọ, tán dẹ̀ yí mọ́ yín lọ́wọ́ bí ẹni pé you are ignorant, you hate this person, you are not Nigerian enough. Ẹ má jẹ́ àṣẹ báyìí. Ìtúsílẹ̀ ni mo wá fún láàárọ̀ ẹ̀. Ìtúsílẹ̀ mi wá ṣe yẹ̀yẹ́ yín o. Nǹkan tó ń bọ̀ ti dé kólúkálukú sàn ọjà ẹ̀ kẹ́ má bàa ṣẹlẹ̀ yá. A lot of crimes in the world are crimes of opportunities. Òun la ṣe máa ń bẹ Ọlọ́run pé kó má jẹ́ kébi pa wá ta fi máa yàkà àti yàkà ò lé rárá. Nbí kí n jẹ́ ẹ lówó ni kí n bá yàwó ẹ̀ sùn. Bí n bá tiẹ̀ tí rẹ ni tó fọmọ ṣòwò rí tọmọ ẹ̀ dolówó. Mo lè gbé ọmọ ẹ̀ kí n lọ fi ṣe olówó. Bí n dẹ̀ máa kó kádàrá ẹ̀ lò ní kí n kó sórí tàwọn ajá mi. I don't know. But when hardship comes, everything godly flies out the window except for a select few. Bí ṣe ń sọ̀rọ̀ mo wá, I don't want to compromise my faith. I don't want to ẹ jẹ́ aṣọ tó tọrọ ibi tẹ́ṣù lágbára dé. Èyí tí máa fi wà ń shelter tí yàtọ̀ máa jẹ mí shelter. Ngba ó lè yàn ní wẹ́ni tó máa bá sùn. Òun la ṣe máa ní kọ́lọ́run máa dán wa tán. In fact, lọ́wọ́ tí mo wà yìí kó má dán mi wò. And this is coming from a graduate that's schooled here. But just because the system is changed, tó bá ń wáṣẹ́ sí 60 to 90 days, that is oṣù méjì sóṣù mẹ́ta tó bá ṣọ́ra wọ mẹ́ta àbọ̀ sí mẹ́rin kán tó lè verify gbogbo documentations tó gbé fún wọn. Oṣù mẹ́ta kọ́wọ́ ẹ máa gba owó tó ń wọlé. Oṣù mẹ́ta ṣé landlord mi máa understand? Oṣù mẹ́ta ṣé ọmọ ò ní jẹun? Oṣù mẹ́ta ṣé mi ní sanwó náà? Break things down now. Tí yàn bá ń sọ̀rọ̀ ẹ kàn má máa wò pé kí ló ń sọ. Mi ò wá bí wá ṣakọ. Mi ò wá bí wá ṣakọ. Òótọ́ ọ̀rọ̀ fáwọn tó mọ̀ gbọ́ ni mo fẹ́ ká gbọ́. Ẹni tán bá ti bí sínú owó kò ń ṣọmọ olówó. Tó bá struggle tó bá ní kìkì ń ṣọmọ olówó. Gbogbo ayé ẹ̀ pátápátá ló jẹ́ kó máa fi kọ́ àwọn ọmọ ẹ̀. Teach them to live modestly. Àìmọye ìyá tí ò kí ń bọ́mọ ẹ̀ sọ̀rọ̀. Àìmọye bàbá tó ń fi ẹ̀dọ́nú ṣépè fún ọmọ. Àwọn ọmọ tó ń ṣiṣẹ́ lé lórí. Àwọn ọmọ tó ń jìyà fún. Kò ń ṣe pé àwọn ọmọ yẹn ò fẹ́ san ọjọ́. But àwa òbí àti ṣì. A fà wọ́n létè báyìí tán fi tutọ́ ni.
so àwọn náà máa live life wọn, and with the cost of things and inflation most of àwọn ọmọ yẹn wọn ò ní lè padà wá sọ thank you bó ṣe yẹ àti bó ṣe jẹ́. ẹ̀ẹ̀kan rí tó ń já mọ́tò tuntun ni, ẹ̀rí tó ń kọ́lé tó ń ralé nínú gbèsè yẹn ò yọ pé kán ṣe fún yín. so òbí tí ò bá ti gé lápá tí ò gé lẹ́sẹ̀ fún ọ̀já ẹ̀ bẹ̀rẹ̀ sí ní tajà, kò sí iye tọ́mọ ẹ lè fún ẹ. ṣé ọwọ́ kùkù ń ṣe ti pátí o. Ọlọ́run ò ní jẹ́ aṣẹlẹ́yà, because the more ta fi ń dàgbà the more làwọn opportunities yẹn ló fi ń close táyé yẹn ò sí mọ́. But a lot of you are still living in your past youth, your glorious youth. Change mentality yẹn tá à ń sọ pé age is a number. Age is not a number. àwọn tó máa gbà wá síṣẹ́ wọ́n ń wò wọn ò dẹ̀ rí ẹ láti fi agility ẹ George nǹkan tó wà lórí pépà àti nǹkan tí mind wọn sọ fún wọn pé 58, 60, 65 lè ṣe, òun náà máa fi George ẹ. We live in a computer world. That computer world tá máa ń sọ ó go far, because it has taken away the ability for me to see you for you. nǹkan tó kọ sórí profile ẹ, sórí resume ẹ ni mò ń wò. ẹ̀ẹ́dẹ̀ ṣàánú ara yín. alágẹmọ tó ń yọjó ó ń kú, ká má sọ̀pọ̀lọ́ tó ń jọra ẹ̀ mọ́lẹ̀. ìgbà wo lẹ fẹ́ purọ́ fúnra yín? mi ò dẹ̀ ní yé sọ̀rọ̀ tó rọ́jọ́ tẹ́ ẹ bá sọ jí, kó má lọ́jọ́ ọmọ ẹyọ kan ti ní ilẹ̀ máa fẹ́ fi ṣòwò, kó má jẹ́ àwọn ọmọ tó wálé bí àwọn ọmọ tó wálé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tó lóhùn ò bá bàbá wọn àti ìyá wọn lọ sí village square lọ wégún tó mú àlè kán dẹ̀ fò fẹ́ǹsì tó lọ rape ọmọ yẹn nínú ilé tí ìyá àti bàbá ìfisí ọmọ 15 years old. wọ́n tún pọ̀ ọlọ́pàá pé kó wá dá sí. ọlọ́pàá ní àfi tán bá sọ 100,000 naira káwọn tó lọ ìgbẹ́jọ́ yẹn rárá. Do you know the kind of systems, not just Nigeria, that the world has become? Do you understand that bling bling yẹn pọ̀ nítorí ẹni tó máa fi jí lówó náà wá, ẹni tó máa fi fà sí schemes? Come for this training, come, I'll teach you how to make money. mo kàn stroll pass gbogbo olórí burúkú ni wọn kò sọ́fẹ̀ẹ́. eléyìí fi 5 naira pa 20 million, wọn á tún ní kẹ́yìn wá fi $99 register. kò sẹ́ni tó fẹ́ ṣe nǹkan fẹ́ ní bọ́dì àfẹnitọ́lọ́ ń bá wọn síyàn. nǹkan tá à ń ṣe lórí social media yìí gan ò yé mi, torí kò sọ́fẹ̀ẹ́ o, kò sí ọ̀fẹ́. wọ́n gbé ojú gbogbo wa kúrò nínú footwork, legwork. the only thing to make owó ni àwọn programs táwọn ọmọ yẹn ń develop AI láti fi lù yín lórí náà ni, láti fi fà yín kúrò láàrin ara yín kẹwàá the technical world. ó dẹ̀ ń yàyàn wèrè. it takes away your social skills. It takes away our ability to be useful to one another. It takes away our connectivity. Tábà ti ránjú sórí internet, a máa pacify ibẹ̀ yẹn, a máa rò pé a ní ìdára wa, a ṣe ní ìdára wa o. olówó tí ń ṣọ̀rẹ́ olówó, olòṣì máa ṣọ̀rẹ́ olòṣì kú ni. kọ́lọ́hún gbà wá, kó fún wa ní ìmọ̀, ìdáríjì, òye àti sùúrù. mo kàn ń sọ ni, do you know that timing matters? tá a bá ṣẹra wa, àsìkò tá a fi ń sọ pé má bínú. àìmọye ọkọ àti ìyàwó ń ṣẹlẹ̀ sí mi gan lọ́wọ́lọ́wọ́ báyìí o. tí Davis Daddy ò bá pè mí bóyá lẹ́ǹkan láàrin ọjọ́ mẹ́ta, ọ̀rẹ́ dẹ̀ là ń bára wa ṣe báyìí. kò síbi tó lè sọ sàkámàǹjẹ yẹn sí, kò lè ṣeé ṣe. ó ti late. ṣé mo ti wá lọ́kọ ni? ṣé màá wá padà síbẹ̀? ó ti, systems wa ti yàtọ̀. life has taken us in different ways. so wọ́n tó bá jẹ́ ọkọ àbíyàwó, tó bá jẹ́ pé ẹ̀ṣẹ̀ fira yín sílẹ̀, ẹ pera yín, kẹ́ bára yín sọ̀rọ̀, kó má dọjọ́ wájú, kó má di ohun tá a fi ń pìtàn. torí kò rí lè sóbìnrin àbọ́kùnrin tó dáa, àfi tó bá fẹ́ gbẹ̀mí èèyàn ni mo ní kó sá fún un. bọ̀ tó bá jẹ́ pé ó fà mí létè, ó ṣe kinní kan, mi ò láti bó ṣe múra, because people get tired for a lot of things. I'm going to tell you this story and I'm going to end. One Yoruba man picked me when I was leaving Pebble. ó sọ fún mi, ó ní òun àti ìyàwó òun, they've been separated now, divorced actually for 5 years. wọ́n láwọn ọmọ mẹ́ta. ó ní what happened to them was, kò sí cheating nínú ọ̀rọ̀ wọn. ó ní ìyàwó òun kàn pé òun after 20 years or 25 years. ó sọ fún òun, ó ní inú òun ò dùn nínú ìgbéyàwó yìí, bóun fẹ́ gba divorce. I just want to go, I'm not feeling fulfilled. At that point in time, àwọn ọmọ méjì ti wà university, ẹ̀yọ̀kan wà ní high school. Only and all his life
bí wọn ṣe kójú ò ṣe ní tiwọn ìyàwó gan ò fi bẹ́ẹ̀ ṣiṣẹ́ because ó máa gbá àwọn ọmọ lọ sí activities. She was a full-time mom, you know, super mom, gbọ́mọ lọ sí activities, báwọn ṣe ń work ṣe gbogbo ẹ̀. Ó ní but inú wọn ò dùn. Ọkọ yẹn felt hurt because all his life bí ẹ ṣe máa jẹ́yàn ló ń dù. Iṣẹ́ mẹ́ta iṣẹ́ mẹ́rin bó ṣe ń ṣe láàárọ̀ ló ń ṣe lọ́sàn-án but ìyàwó yẹn feel pé òun ò feel impact marriage yẹn. Wọ́n ti wá yọ ojú ara wọn kúrò lọ́rọ̀ ara wọn, wọ́n wá concentrate lórí àwọn ọmọ. That is not the way God planned it. Bí a ṣe ń ṣe káyé àwọn ọmọ wa dá làwa náà là ń láti máa fìfẹ́ bára wa lò. A ní right láti wo ibi tó safe láti kó àwọn ọmọ yẹn sí, bóyá ọ̀dọ̀ ẹ̀gbọ́n, ọ̀dọ̀ àbúrò, àbọ̀dọ̀ ìyá àbí bàbá. A lè jẹ́ni tó ń wa ọmọ máyà jù ká fi dayé ara wa rú. There will come a point in your life when the romance will feel dry, when you want something more, when you see those children as a burden instead of a blessing. Now they've been separated for 5 years. Kò sí èyí tó dé tẹlómi nínú àwọn méjèèjì. But wọ́n ti fi àwọn ọmọ yẹn sípò wọn. Èyí tó ń fi sí boarding house, èyí tó wà university, tó ń dá sọ̀rọ̀ ẹ̀, tó wà lọ́dọ̀ bàbá tọmọdé tó máa kíra wọn. Now wọ́n ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ sí ní court. Wọ́n ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ romance again. Wọ́n ṣẹ̀ṣẹ̀ wá understand ara wọn. Wọn ò bára wọn sùn, but they go to dinner together. They go on family vacations together. Wọ́n ṣẹ̀ṣẹ̀ wá learn to respect and rediscover one another. Where is your marriage today? Gbogbo àwọn ọmọ tá à ń náwó ńlá yẹn fún, wọ́n máa ṣe láì fún wọn. Bàbá tó bá lóun nífẹ̀ẹ́ ọmọ jù yá ẹ̀ lọ, bàbá yẹn òmùgọ̀ bàbá ni. Ìyá tó bá lóun ní àwọn ọmọ lọ́kọ mi, ẹ jẹ́ kí n ṣe kẹ́ ọkọ mi, ẹ jẹ́ kí n rí sójú. And that was my problem because I was already in a system that the people around me didn't understand. Mo rántí tí ìyá mi bá sọ̀rọ̀, ọkọ ẹni kíní àwọn ọmọ ẹlọ́kọ ẹ concentrate. Mo ní mọ́mì rárá, ọmọ mi kọ́ ló máa bá mi sùn. Ẹ má sọ mí dolórí obìnrin, olórí burúkú obìnrin tó lọ ń dókó ń ta. Ọmọ mi kọ́ ló máa dì mí mú. Ọmọ mi kọ́ ni màá ṣàlàyé bára mi ṣe ń ṣe mí fún. Ọkọ mi ni màá ṣàlàyé fún. Owó tó fẹ́ pa yẹn Ọlọ́run á ṣínà ẹ̀. But èmi ò sọ́kọ̀nù wá jókòó tọmọ. Ọmọ wa àtàwọn ọkọ wa ayé wà tọ́lọ́run ṣe fún gbogbo wọn. But ọkọ àtìyàwó ẹ rójú ara yín. Mo ṣe sọ pé mi ò lè ṣe second wife, mi ò lè ṣe third wife, mi ò dẹ̀ lè dálé onílérú because I know the value of having a real partner in marriage. You understand? It matters a lot. Gbogbo àwọn ọ̀rọ̀ tó ń sọ yẹn kò ń ṣe gbogbo ayé ló bá mu. Mi ò sọ pé ẹ̀yin tẹ́ ń ṣe wrong o, mo kàn ń sọ pé kò ń ṣe gbogbo ayé ló bá mu. Òun náà fi ń sọ statistics, ẹ máa worú insulting statistics pé 90% àwọn ọmọ tó wà Nàìjíríà tó bá ṣe DNA wọn pé èyí tó ti ṣe so far bàbá yẹn kó ló ní àwọn ọmọ yẹn because we keep enduring rather than ká ṣàlàyé fúnra wa. Owó dáa bọ́ ọmọ tó ń bá bí sínú ìṣẹ́ increment ní success. Èyí tẹ́ bá ṣe ẹ maintain ẹ, ẹ gbé bánà yẹn láwọn ọmọ yín lọ́wọ́ tẹ́ bá kọ́ wọn dáadáa. Money no be water. Kò ń ṣe gbogbo nǹkan tó mọ́ fẹ́ ló ń láti ní, kò ń ṣe gbogbo ọdún la fi ń raṣọ tuntun, kò ń ṣe gbogbo game tó wà ń lù lọ́mọ láti play. Ẹ learn láti sọ no fáwọn ọmọ yẹn. Ẹ learn I'm not pure because èmi gan tí ọmọ mi àti ìyàwó ẹ̀ tọ́n bá sí nílé bí n ṣe máa ń fi àyè fi ọwọ́ mú ọmọ yẹn ó yàtọ̀. Sit down, no, downtime. Báwọn ọmọ wa ṣe ń tọ́ àwọn ọmọ ó tún wá worse jù báwa ṣe fà wọ́n létè kan tó tọ́kàn bàjẹ́ lọ. What is the use of the sleepless nights? What is the use of the fasting and praying? What is the use of all that we have gathered when we don't have befitting successors? And láti díjú wàá bá ọmọ wí tán gbà mí báyìí wàá wọ yàrá ìwà lọ sunkún because ó mọ̀ pé ó ní ọwọ́ tó le díẹ̀ but ayé ọmọ yẹn ò ní bàjẹ́. Know the difference between loyalty and loving and between selling your birthrights and spoiling your posterity. Mo kàn ní kí n sọ ní o. So tẹ́ bá rí mi nígbà mi tí n bá sọ̀rọ̀ àbí tẹ́ bá rí ọ̀rẹ́ mi yẹn òun náà wà lórí Facebook tó bá bẹ̀rẹ̀ sí ní rọ ìpè fún Adébóyè fún redeem fún gbogbo ẹ̀, mo kàn máa ń ṣàlàyé fún ni pé ayé ò mọ nǹkan tán fi ṣe é, wọ́n máa wẹ́ bí wèrè ni.
and our people are so emotional and sentimental. Wọn ò ní dúró bèrè receipt. So tá bá ní nǹkan tó ń bá wa jà àbí tó ń ṣe wá àbí tá fẹ́ ṣe, àgbékalẹ̀ ọ̀rọ̀ náà matter. Ó matter, kò ní jẹ́ bí tán lè gé tán lè fi báyé wa jẹ́. A dẹ̀ ní sọ títí ká wá fi tìnà mọ́ra wa. Sùúrù ó tọ̀rọ̀. But get ready, the worst is yet to come. Because yes, the rest of the world pay taxes, but you will never see the benefit of it. You will never. Because it is meant to settle the debt. Don't it jẹ́ àti irú ayé ńlá tán gbé. Higher than even ibi táwọn dollars ti ní worth. Know the truth. And this is congratulations to all the people from Burkina Faso wanted to try láti overthrow. But thank God the people came out and supported the government. Lè fi wọ́n wéra wa, èèyàn ò lè support nǹkan tó ń ba ayé ẹ̀ jẹ́. The president of Burkina Faso, Ibrahim Traoré, is walking the talk. Ó yàtọ̀ sáwọn tó kàn ń gbé wa ń gbogbo tó ń fi propaganda bọ̀ wá lójú. Ìlú tí ó accept pé inú kòtò ló ń wà. Tẹ̀dẹ̀ ń sọ pé kí n lọ kọ́ staircase fún. Who is fooling who? Timing matters. Your girl. You're going to need the team. You're going to need the team. Most of us, but inflation, circumstances, situation, economy, thank you. Especially in Nigeria. Ẹ máa sọ fún ọmọ yín kan ṣe jẹ́jẹ́ tó bá ra gift tó pọ̀ jù wá ẹ sọ pé yẹn kan ló kàn káṣírí bò àtijẹ àti mu olówó ń ṣọ̀rẹ́ olówó lace good lace tí mo wọ̀ yìí sìn mi ò mọye tó ń ta ó but way back then tẹ bá máa ra lace ní Nàìjíríà ṣé ó lè jẹ́ 350,000 naira tó bá pe iye kan fún yín ní lace 5 million Judith Purse $7.5 ní o. Dollars àìmọye àwọn tó ń tajà ní dollars because tó bá pè fún yín ní náírà ẹ máa dákú. That is because the worth of the money is equal to toilet roll. Ìyá méjì ló fẹ́ jókòó gbẹ báyìí o Ọlọ́run ní ṣe wá ló kú gbẹ. But kò sí bá ṣe lè sọ Ọlọ́run má jẹ́ tó. God forbid reality yẹn ó yẹ gbadá ni o. Ó yẹ gbadá ni. Run inside. And one last thing on crypto. Wọ́n arrest gbogbo àwọn tó ní crypto ń ṣe ni. Mo ti sọ fún yín pé game àwọn big boys ní jìbìtì ní. Crypto is not a place where you invest and save your money. Mo ti try láti wá bí wá educate yín. I have crypto, but mi ò kówó púpọ̀ sínú ẹ̀. I started doing crypto nítorí bí Nàìjíríà ṣe jẹ́ so that n bá send owó sáwọn tó wà resistant àwọn activist wọn ò ní lè trace account mi. That is what crypto is for. Dark money. Owó àwọn gist lover tó ń gba blackmail ransom money wọ́n máa ń san ní crypto wọ́n wá lọ change ẹ̀ sí naira or whatever Turkish money is. Crypto is not where you keep your money. It's where you transfer your money to cash out immediately. Kọ́ má lè trace dark net ní crypto. Kò ń ṣe nǹkan tí ẹni tó rí ẹ̀ bá pé tó invest lé. Gbogbo àwọn artists yín gbogbo àwọn stars yín olórí burúkú ni most of them wọ́n kàn fi yín jẹun ni. Wọn ò nífẹ̀ẹ́ yín ẹ̀yin fans wọ́n ń lo orí yín fi ṣoríire ni táwọn bá dẹ̀ ti gba commission wọ́n ti lọ kò sí nǹkan tó ń níta fún yín kò sí nǹkan tó bì tí báǹkì o gbogbo nǹkan táwọn stars yín tà yẹn olórí burúkú ni most of them ó lè jàgùdà jìbìtì bá bọ́ ò lè bí àwọn leaders ni wọ́n kò sẹ́ni tó nífẹ̀ẹ́ yẹn kankan Nàìjíríà adìyẹ tó ń sìn tó ń fún lágbàdo àti pàjẹ́ ni. Stop listening to all your Nollywood stars. Ọmọ mélòó Ìgbò mélòó lẹ́ni tó ń polówó crypto àfi Yorùbá àti Benin Edo State iná àwa yìí náà ní. Àwa ló lè àràkà tó fẹ́ fò àti ẹ̀wà rìn. They sell you these things. Wọ́n á dẹ̀ máa pè yín padà. If you have a crypto account, tètè lọ gbowó ẹ̀ jáde Ọlọ́run jẹ́ orí gbà. Kò lọ bí kankan kò dín kankan ẹni tó ní crypto lójú the few ones go and read the latest news on Chase Morgan Bank JP Morgan Chase Bank wọ́n arrest wọn ni 419 ní crypto owó olè ní crypto
wọ́n ń fowó yẹn gbé pamọ́ bọ́n ṣe ń lo àwọn big churches yín fi launder owó abroad bọ́n ṣe ń jí owó yín táwọn politicians ń jí owó yín bẹ́ẹ̀ ni crypto ṣe rí ẹ̀yin ṣe wá jẹ́ ẹni tó fẹ́ lórí ẹ̀ ṣiṣẹ́ báyìí ó máa ṣẹlẹ̀ ọlọ́run máa gbà ọlọ́run máa jẹ ẹ fọlọ́run lẹ̀ ọlọ́run ti fi yín lẹ̀ tipẹ́ because ẹ̀ kì í ṣe ẹni tó gbọ́n mọ̀ gbogbo ayé ló ń wá bọ́n ṣe ń bá àwọn aráàlú wọn sọ̀rọ̀ bọ́n ṣe ń invent nǹkan tójú máa rí inú àdúrà lẹ́yìn fẹ́ kú sí àdúrà tí ó gbà bẹ́ẹ̀ ṣe ń gbà ló ṣe ń lé àwọn tó fẹ́ ṣàdúrà fún yín á tún lóun charge 1 million Kẹ́hìndé ó dẹ̀ gbà mí the word of God is coming true says when men lie to themselves enough go and read it, it's in the Bible. Ẹ máa san pearl sí swines ní ibi tẹ́ ti ń wá owó tí ò sí ibi tẹ́ ti mọ yìí nǹkan tó ń jẹ́ òótọ́ ọ̀rọ̀ àti kẹbẹ̀rẹ̀ evidence date and time and proof gbogbo nǹkan náà ti ń fi AI ṣe àwọn fi 200 sí àwọn withdraw 4,500 AI ẹ kówó síbi tẹ́ ti lè dì wọ́n lọ́rùn ọwọ́ mú ẹ rá àwọn tó ń ṣe dáadáa tó ń bá yín sòótọ́ ọ̀rọ̀ ẹ pè wọ́n lórúkọ ẹ fẹ́ gbọ́ ẹni tó wà l'Amẹ́ríkà ń sunkún fún yín mi ò sunkún pé mo fẹ́ wálé o bí n dé Nàìjíríà mọ́ Ọlọ́run rínú rọ́kàn mi ìyá mi ní papers tó bá fẹ́ wá kó wá wò mí ẹni bá máa kú wá kú ẹni bá máa kú á kú ibi tí ń dájú dé nìyẹn torí mi níṣẹ́ lẹ́yà gbogbo àwọn tó wá bá yín ṣe 30 December àti padà sí bí báyìí ló ń ṣe wọ́n because wọ́n ti ná kọjá ayé tán rò lọ tó bá yá ẹni tó wà lábroad àfọwọ́mọ́ abroad ẹ̀ ẹni tó wà Nàìjíríà fọwọ́ mú Nàìjíríà because that's the only time tó rí yín máa pé láti mọ owó ná àtọmọ tálíkà àtọmọ mẹ̀kúnnù àtọmọ akúṣẹ̀ bọ́mọ yín bá fẹ́ ṣe 3 years old ẹ gba hall ẹ lè sọ fáwọn ọmọ yẹn pé ẹ ṣe party kẹ di gift fún wọn kẹ kàn rọra ṣe cake kẹ ṣe kàn gbé lọ school àfìgbà tẹ bá pèrò party ọmọ wọn yẹ àfi bí tẹni tó pààyàn kò yé mi o celebration of life yìí náà ṣáá ni tó ṣì ń bọ̀ àkàǹbùkù tẹ̀ ṣì ń bọ̀ àti kàbẹ́nu òun lẹ ṣe ń kówó àjọ sálọ owó gbọ́múlé lantern ẹ wo bọ́ ṣe ń ṣe ń bí ẹranko kò sí nǹkan tó wà nínú pé mi ò ní o bí ṣe jókòó yìí minus lákàùntù mi wà ojú òdẹ tì mí nítorí mo mọ̀ pé mi ò fi jẹ bọ́ǹsì mi ò dẹ̀ jalè àti tún ayé mi ṣe ni you gotta go back 10 steps to go forward 20 steps ẹ̀yin ò fẹ́ rákẹ́ tó sáré ẹ jẹ́ kó máa purọ́ fún mi time will tell but timing matters owó tó o bá fi ṣe business tó lè rí gbà padà ní o post for anybody ẹni bá máa ṣọ ẹbí kó mu ó tún ṣe tó ẹlẹ́bẹ̀rẹ̀ sí ní fàṣọ ẹbí ṣe gate fee ń bẹ́ẹ̀ dẹ̀ jókòó sílé yín ẹ̀mú tí ẹ̀yin ń lọ tòbó lọ́hùn ni ṣé wọ́n rí connections in party ni ju kẹ́kẹ́gbẹ́kẹ́gbẹ́ lọ because you have all formed cliques and WhatsApp groups and that tẹ́ ẹ̀ bá tí ì join wọ́n dẹ̀ ń lò yín lọ fi ṣorí burúkú ni wọ́n ń lò yín fi grease palm ara wọn fi ti ayé ara wọn síwájú báwọn pastors ní ṣe fi yín kọ́ big churches tó yẹ kó orúkọ àwọn ọmọ wọn ló wà tẹ́ ẹ̀ mọ̀ láti separate ara yín from the things that you are being part of but who no go know including my brilliant self and every time the more I learn the more that I don't know much but I have to bring to you the things that I know my girl. I love you. I wish us all the best. Ọlọ́run á jẹ́ kí wisdom kó jẹ́ tiwa kó sí bó ṣe lè jí sí kò tó fi tó. Ọlọ́run á fún ẹ ní ọgbọ́n àti ìfaradà láti yọra ẹ kúrò because kò sí easy way. Mo ní 2026. Ó yẹ gbàdá ni. Ọlọ́run ò ní jẹ́ kó fi lù wá. Èyí tó bá dẹ̀ máa bà wá kò ní fàpá sílẹ̀. Lórúkọ Jésù. Ire o. Love you all. Good morning. Share. Goodbye.